Idán bàbá idán. Radio Cinema. Idán rédíò. Bí ìlù, ṣẹ̀kẹ̀rẹ̀ àti aró ti ń dún yìí, Saminu ti fi ijó bẹ́ẹ̀. Láìpẹ́ ijó náà sì bẹ̀rẹ̀ sí í ràn bí iná. Gbogbo ènìyàn ń jó. Saminu ń fi owó mọ́ wọn lórí bí ẹni ń lo ewé ẹ̀kọ. Ó náwó náà ó pọ̀. Kò pẹ́, Saminu ní. Kò burú ẹ kú àríyá. Aago 8 alẹ́ gan-an ni eré yóò tó bẹ̀rẹ̀. Àmọ́ ẹ máa jẹ, ẹ máa mu, kí kálukú sì máa gbádùn bó bá ti wù ú títí di ìgbà náà. Àlàbá kò wá lè dákẹ́ mọ́. Ó súnmọ́ Saminu. Ó sì bíi pé. Saminu, ìnáwó wo ló ń ṣe rí? Bẹ́ẹ̀ làábi ni labalábá. Bí inú ènìyàn bá dùn, ó yẹ kí olúwa rẹ̀ sàmì sí ọ̀gangan àkókò tí ìdùnnú náà bá a. Òní tí ìwọ jáde láti inú ẹ̀wọ̀n wá bá mi yìí, ọjọ́ ayọ̀ ni fún mi àti fún gbogbo ènìyàn mi gbogbo pátápátá. Ẹnìkan máa rí ayọ̀ rà lọ́jà. Ìwọ sá dẹ̀ mí lẹ́kẹ̀ẹ́ títí di ìrọ̀lẹ́. Kí o wá wo gọngọ tí yóò sọ. Má jẹ́ kí n máa fẹnu ròyìn sílẹ̀. Àlàbá mi rí, kò lè fọhùn. Ṣé Saminu wá rò pé òun ń tàràn nìyí? Ó wá ń múlé pọntí. Ó ń mọ̀nà roka. Ó ń fi gbogbo agbada dínran. Ìbá kò tìjú tà. Kó ṣẹnu fóró níjọ́sí. Ǹjẹ́ òun ìbá jẹ irú ìyà tí òun jẹ? Òun wá jìyà tán. Ó wá fẹ́ fi àájò irọ́ pa àṣìṣe rẹ̀ rẹ́. Ohun tí wọ́n ní kí òkóbó bọ̀ kò lè bọ̀. Ó ní òun lè bọ abẹ́rẹ́ lóru. Ǹjẹ́ ẹni tí kò bá sì mọ̀ bí ọ̀rọ̀ ti jẹ́ kò ní sọ pé ọ̀rẹ́ kò tún lè ju irú èyí lọ nítorí àpọ́nlé náà ó pàpọ̀ jù. Saminu mú Àlàbá wọ inú yàrá kan lọ. Labalábá, yàrá rẹ nìyí láyé lọ́run. Ìwọ ló ní. Bó bá ti wù ọ́ ló lè ṣe níbẹ̀. Ẹlẹ́mú kankan kò sí tí ó lè mú ọ. Ohun tí o bá ṣe níbẹ̀, kò sí ẹni tí yóò béèrè. Àṣegbé ni nílẹ̀ yìí o. Àlàbá yẹ yàrá náà wò. Ibi tí ó sì ti ń yẹ̀ ẹ́ wò ni ó ń gbọ́ tí Saminu ń ránṣẹ́ fún ọtí kan báyìí tí ó sọ pé ó ṣẹ̀ṣẹ̀ dé sílùú nínú ṣọ́ọ̀bù kan tí ó dárúkọ. Ẹnikẹ́ni kò tí ì tọ́ ọtí náà wò nílẹ̀ yìí. Ibi àṣeyalẹ́ yìí ni a ó ti gbà balẹ̀ rẹ̀. Àlàbá bá ìpààrọ̀ aṣọ méjì lórí ibùsùn tí ó wà ní yàrá tí Saminu fi jíǹkì rẹ̀. Gínì kan, léèsì kan, àtẹ̀wò àti ṣòkòtò. Fìlà ìbọ̀ méjì wà níbẹ̀ pẹ̀lú. Bẹ́ẹ̀ náà ni pààrọ̀ bàtà méjì. Àlàbá ń ronú. Saminu ni ọkọ Sàfúrátù. Òun náà ni ọkọ Mọ́ríámọ̀. Òun náà sì tún ni bàbá Àdíjátù. Òun náà ni mílíọ̀níà. Àlàájì sì tún ni. Ṣùgbọ́n Àlàbá ń kọ́. Ẹlẹ́wọ̀n tó ṣẹ̀ṣẹ̀ ti ẹ̀wọ̀n ọdún 7 dé. Ọkọ̀ òfurufú gbádá. Bàbá òdo. Àlàsílẹ̀ ẹlẹ̀. Kò sì sí kọ́bọ̀ lápò. Ilé Saminu ni òun sì ń gbé. Tó! Ayé ń lọ. À ń tọ̀ ọ́. Nígbà tí ó di ìrọ̀lẹ́, agbo ìjókòó níwájú ilé Saminu. Àwọn kan ti pàtí bàbà sílẹ̀. Wọ́n sì ti to iná aláràbarà mọ́ ọ lára. Àwọn eléré ti wá de ohun èlò orin wọn mọ́ wáyà iná náà. Kíákíá sì ni eré bẹ̀rẹ̀.
wa jẹjẹgbẹ pẹ̀lú lù lọ́wọ́. Eré wa jẹjẹgbẹ pẹ̀lú lù lọ́wọ́. System ló mele wa, ayé ilé. System ló mele wa, ọmọ onílù ló lùrú ẹ̀. Àwa lè gbàlélẹ̀ wa jẹjẹgbẹ pẹ̀lú lù lọ́wọ́. àwọn eléré náà ń gbá a wọ ká fi mọ̀ bẹ́ẹ̀. Ṣínà Játíọ́ ni ó ṣe alága, àwọn ìsọ̀gbé rẹ̀ sì jẹ́ àwọn obìnrin tó tó pè lóbìnrin. ẹnìkọ̀ọ̀kan nínú wọn tó ẹni tí ènìyàn lè gbàwé wòran rẹ̀. góòlù ń tàn yínrínyínrín létí, lọ́rùn, láyà, lọ́wọ́ àti lẹ́sẹ̀ gbogbo wọn. ẹ̀kún ife bíà dìde lórí tábìlì. agbéra, agbọ̀nà ẹnu, adìfìrìfì lọ́hùn-ún. òfìfo ife a sì padà sórí tábìlì. bí ọkùnrin ti ń dáfe ni obìnrin ń dáfe, àfi bí ẹni pé omi àmù ni wọ́n ń mu ni. mílíọ̀nìà wọ ẹ̀wù àlàájì látòkè délẹ̀, mọ̀kàwíà orí rẹ̀ ń ṣẹ́jú wíwíwín. obìnrin dúdú kan pàṣọrọ báyìí ń rọ̀ mọ́ ọ káàkiri agbo. kò sì pẹ́ tí àlàbá fi mọ̀ pé ìyàwó rẹ̀ kékeré tí ń jẹ́ mọ́ríámọ̀ nìyí. obìnrin náà dára bíi egbin, ó tó rà lẹ́gbẹ̀rún àpò. obìnrin náà lo ọ̀ṣọ́ olówó iyebíye. obìnrin mìíràn tún jókòó tì í lórí tábìlì tí ó wà. àlàbá gbọ́ pé ìyáálé ni èyí. orúkọ rẹ̀ ń jẹ́ Sàfúrátù. obìnrin rẹpẹtẹ ni, kò ga tó bẹ́ẹ̀. ṣùgbọ́n nígbà tí irú àwọn eléyìí wà ní ọlọ́mọge, àràgà ni wọ́n. síbẹ̀síbẹ̀ nísìnyìí pàápàá kò tí ì tán rárá, ó sì wà bí ẹ̀wà. ó rọra mọ́ fẹ́ẹ́rẹ́fẹ́ ni. Sàmínù ní ojú ọ̀nà fún obìnrin, ká tún fi mọ̀ bẹ́ẹ̀. dàńdógó sányán ni Ṣítù Adárípọ́n wọ̀ pẹ̀lú ṣòkòtò kámù, owó run síjàkàn tí wọ́n ṣe sí wọn lára. fírífírí ni aṣọ sányán tún hàn nínú òwú tí wọ́n fi kó jákàn náà. a ṣẹ̀ṣẹ̀ lè máa sọ ti góòlù, kúpà, ṣéènì, aago ọwọ́ àti fìlà onídẹ tí ń tàn yínrínyínrín. gbogbo ara rẹ̀ ló ń ṣáná ṣẹ̀rẹ̀ṣẹ̀rẹ̀. àwọn obìnrin tó rọ̀gbà ká kò níye. ibi eré ọjọ́ náà ni Àlàbá ti mọ orúkọ wọn nígbà tí Ṣítù ń pè wọ́n ṣeré. ìdí àràbà. Sá. ìdí arẹrẹ. Sá. ẹ̀yin méjèèjì ẹ máa fọtí sí mi lẹ́nu. bí ó bá ti pe ẹnìkan, Àlàbá wo ẹni tí yóò dáhùn. ó wá mọ̀ pé àpèjúwe ìdí oníkálukú ni Ṣítù fi sọ wọ́n lórúkọ. èyí tí ń jẹ́ ìdí arẹrẹ, rẹ́rẹ́rẹ́ ni ìdí rẹ̀ tẹ́ ní tòótọ́. èyí tí ń jẹ́ ìdí òṣè, ọwọ́ ènìyàn mẹ́fà kò lè ká ìdí rẹ̀. ìdí ayùnrẹ́ náà wà níbẹ̀, àti ìdí ìkàn àti ìdí àtòrì. ìdí àtòrì yìí rí lẹ́gẹ́lẹ́gẹ́, ó fẹ́rẹ̀ lè kán sí méjì. ìdí ooro náà wà níbẹ̀ pẹ̀lú. bí ìdí wọn ti yàtọ̀ sí ara wọn ni ojú wọn náà yàtọ̀. àti adúmáadán, àti apọ́nbẹ́pọ̀rẹ́, àti ọlọ́mọṣẹ́, gígùn, kúkúrú, kò wá sí èyí tí kò jẹ ojú ní gbèsè. tèèṣì ni wọn ò fi ní ju 12 lọ. kò sì sí àṣàdànù kankan nínú wọn. ohun tó bá sá ń wuni ní pọ̀lọ́lá ẹni. Ṣítù Adárípọ́n kúndùn obìnrin púpọ̀. Ràsákì Báńgbádé jókòó pẹ̀lú Àlímọ́tù ọmọ ọba. ojú rẹ̀ ń pọ́n kẹ̀ríkẹ̀rí, ó ń kọ yẹ̀rìyẹ̀rì. bó ti ń mugbó bẹ́ẹ̀ ló ń mu sìgá. kò fẹ́nu kan bíà rárá.
àfi kìkìdá ọtí líle. jíìnì, wísíkì, bírándì. láwóore ṣọ́bìrì kò fìdí lélẹ̀ nígbà kankan. ijó ló ń jó, àdájọ́ ijó sì ni, kì í gbé obìnrin kankan jó. bó sì ti ń jó ló ń kọlu àwọn tó jókòó, tó ń dìgbò lu tábìlì, tó ń tẹ ẹni ẹlẹ́ni lẹ́sẹ̀ mọ́lẹ̀ kiri. àlàyé díẹ̀ náà ẹ̀ ń tẹ̀yàn mọ́lẹ̀ easy náà. ọ̀gbẹ́ni lájú ẹ̀ náà kí ló ń ṣe ẹ̀ náà. àwọn tí o bá ti yó alẹ́ rà ṣe díẹ̀ náà ẹ̀ ń tẹ̀yàn mọ́lẹ̀ kiri. ayé àfà náà. òjò bẹ́ẹ̀ nìkan kan ṣọ̀rẹ́, ẹni ejí bá rí lè jí í pa. òru ò mẹ́ni ọ̀wọ̀. Atoto Arere. Idán bàbá idán. La Radio Cinema. Idán rédíò.